هذا أوى بشر أن تهكا لا مثلك خلقا زيد فدار تبقى من زمان لزمان ما تزال الدار تركا من زمان لزمان. لذلك قال تعالى إذ ينهى ذلك عن المسلمين في سورة النساء. أني كوشين وشين المعاملة آل سورة النساء تولون تنسوا إفنا المنافقين. إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يرون الناس ولا يذكرون الله إلا قليلا مذبذبين بين ذلك لا إله إلا هو ومن يدلل الله فلا نجد له سبيلا. كافرون ملو نبوه ايا مفا قيرين توبا لو سورة المنافقين ودي ديوي متا كوفي ما ìyàtọ̀ méjèèjì odidi ewé mẹ́ta ló torí gèfèrí ti fojú hàn wípé ọ̀tá ìsìláàmù làwọn ọ̀tá ànábì muhammad làwọn àmọ́ munafiki òun sọ fún apọ̀ rẹ̀ wà lòun wípé ọ̀rẹ́ mùsùlùmí lòun òun bá yín ṣe ẹjọ́ ń ṣe ni gbogbo tí islam ò sì fi ní tẹ̀síwájú tí ó ba àti tí ó ba yé àwọn mùmí níjẹ́ òun lọ́wọ́ à ń bẹ̀ lábẹ́rẹ́ àbí tí wọ́n yẹ pé lọ́wọ́ à ń bẹ̀ lábẹ́rẹ́ ní ìsìn lẹ́wọ̀n mọ̀sùkẹ́ mọ̀nà owó fún wọn o gbọ́dọ̀ náà fún wọn. kún wọn fi túká kún wọn fi túká ẹ gbọ́dọ̀ náà kankan fún wọn kún wọn fi túká ìwà munafiki nù. Ǹjẹ́ gbogbo eléyìí ìwà munafiki ni ẹ ní ní mùsùlùmí kan bẹ́ẹ̀? Ìwà munafiki ni pé àfàìdé Madina gbogbo àyàn ẹ̀yẹ́ wọn lálẹ́ kò lára Nabi Muhammad yóò wá kàwé ní abiyì nìkan ìwà munafiki nù. So lọ pé munafiki difficult wọ́n dẹ̀ tún lè dé òkè wọ́n sòro trick ó ní ma bó o ṣe fẹ́ ṣe pẹ̀lú wọn. Tọ́ gèfèrí ti fojú hàn ní ọjọ́ yára ti fojú mẹ́fà lọ munafiki gbanagbana ni àyà mọ́kànlá ni ẹ máa sọ pé ẹni ọlọ́run ni ọba wa ka ní oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run ti wá mú wa kódà ọlọ́run tún mú wa níbòmí pé tó ọba kan wọn tí wọ́n bá wù abú kan tá a bá tún wá fún wọn pa burú dẹ̀ ń ṣe wọ́n tún máa sọ pé dáadáa la gbèrò ń parẹ́ o ẹ̀yin lẹ́yìn tí wàá fojú wò ẹ̀yin lẹ́yìn wàá fojú wò bá wò. Dáyà ń padà. Wàyí sáàkì lọ́lọ́run látúwú sí dùn fún àrídì. Ọlọ́run bá ń sọ fún wọn pé bẹ́ẹ̀ tí ń ṣe yóò dà ẹ má balẹ̀ ọlọ́run ọba jẹ́ mọ́. Kọlu ìdàmà nànú sílì hùn. Ẹ sì wáá rí bẹ́ẹ̀ ni o, aláya ń tún ṣe ni kí nǹkan ó lè dà náà ni. Àlọ́ iná múlìmọ̀ fún sí dùn náà wà láàkì. Láyé ṣe ń rú. Ọlọ́run olùdílé jẹ́ ni wọ́n ẹ̀ẹ̀kan fúra mọ́ wọn ni. Wà ìdá kí lálà òun látò sí ìdò fílárdì. Kọlu iná máa nánú mùsùlùmí náà láyé.
مبزدون ولكن لا يشعرون وإذا قيل له آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا قالوا إلى شياطينهم قالوا إنما كن إنما نحن مستهزئون الله يستهزئ به ويمد في طغيانه يعمهون أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين مثلهم كمثل الذي استوقد نارا فلما أدعت ما حوله ذهب الله بنوره وتركهم في ظلمات لا يبصرون ثم بكم نعم يا فاولا رجل اولي بابي زودا pe on se mi olohun gba mi aseni ku ni aseni ku arafu abo on se mi olohun gba ni am ko ja mi ni adupe fu ohun na ni nbebe ni daru labere yo soju furu وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ أَلَا إِنَّهُمْ الْمُفْسِدُونَ وَلَكِنْ لَا وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم السفهاء ولكن لا يعلمون ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا إذا لقوا الذين آمنوا تيا با بادي اوان مؤمنين تو انا اجو بي لو دا النبي وني قالوا آمنا ان بي پلو يو ان بي پلو يي لو لين اتوجو والله افا دو انا يي لوو اجو سي ني اون تي با سي وا نا لا سي واذا قالوا الى شياطين قالوا انما كون اوان تي وان جو دارو اوان تي جو دا بوبو ايرو وني إنما كنا نحن مستهزئون الله يستهزئ بهم ويمد في طغيانهم الله يستهزئ بهم bẹ́ẹ̀ tó wá fi ọ́sẹ̀ ètò àwọn òfin ṣe àwọ ọlọ́wọ́ ó fẹ̀yìn ṣe ẹ̀yẹ yóò yí tẹ̀yìn fáwọn ṣe yẹ̀yẹ́ mi lọ. wọ́n yẹ mú dùn fi tùkú yá ní èmi àmọ́hún. látara tẹ́ǹsì wọn ọlọ́run gbà mí nígbà yín mú ìgbà mọ ọlọ́run ni kó so wọn lọ́wọ́ mọ̀nẹ́fìkì ni tá a fẹ́ ló mẹ́ta fi àlọ́ pé mọ̀nẹ́fìkì ò ní dúró lójú kan wọ́n sì ṣòro get lọ́jọ́ sọ pé wo bí wọ́n ṣe yí. ويحلفون بالله إنهم لمنكم وما هم منكم إنهم لمنكم وما هم منكم ولكنهم قوم يفرقون
every corner. O ye sinu eyan ti so kapo awon ti daru olodun ni won oludaru ni won wo ye se ni ti ma so nkan po manafiki oni so nkan po laye la nabi sallallahu alaihi wasallam la nabi so pe apere meta le mo manafiki iza hada da kaviba o soro yo paro wa idha wa'ada qalaba o ma sa de un koni muse wa idha tumina kha fo kan ba le si yo ja ba yin nde bo na bi ki we so nkan gba won ma da nkan ru ni awon odin so nkan gba laye abi won ma da ogbe ru innal munafiqina yughadiruna allah wa huwa qadiruhum ay so ay pe etata winu o etata winu ya o yi pe ko ti won pe munafiqi etan ni je munafiqi olorun munafiqi won ma to olorun se nto to olorun ni oni tayan Then it's nothing alone, there are any Germany and thought on what I am. Then nothing alone by your time, one Monavikin only. When the battle, I am Monavikin. No, when the battle, I am Monavikin. All alarm, I'm a Monavikin, one matta. You had you, no law, our work, had you. Alone, one tower, I'm not in telling my bay. Throw away time. Hello, Usala, because it's in Jabusala, you must have no. We all know you, anyone, or my father, no, Araboya. You raw, another while I have the guru, no loyla, Colilla. I'm not saying Manaviki. Carry me. There is a Manaviki on any carry me. Wọ́n ma se kárí mi fáwọn ẹ̀dọ́ ọlọ́run. Wọ́n ma se kárí mi fáwọn ẹ̀dọ́ ọlọ́run. Ojú ayé. Ojú ayé. Kúrúrú àwọn ọgbẹ́ ẹni rẹ̀ ni kìí ṣe rí. Wọ́n lè rò pé ní ẹni ẹ̀dí fẹ́ ni rẹ̀. Ọ̀hún náà wọ́n yẹ́dí kúrú náà lọ ìlà kọ́lé là. Ọlọ́ni tí a ti fi rántí mi kọ̀dílá díẹ̀ ni sẹ́ni tó rántí ọlọ́run tó mọ̀ pọ́lọ́run bẹ yóò fìyà jẹun yóò láyà kókò náà kí sọ́lọ́run. Musabusebi nabe nadalika. Ọlọ́run náà mọ̀ bí tá a sì wọ́n sí. Musabusebi nabe nadalika. Yóò sọ òun yóò ṣe yìí. La ilaha ula. Ani abijo mumi ni won fa olusi ni abijo keferi. Wa man yudilillahu falantajida lahu sabila. Ani ba ogun ti so nu tele ko so na ma fun eni abati juno le rona ma. Ya ayyuhalladhina amanu. Ọlọ́run mo pe yin tele gbe mi Ọlọ́run ọba gbọ. La tattakidu likafirina awliya min dunil mu'mini. Ọlọ́run e gbọdọ ma jeferi won ma mu wa lọte yato sa mu'mini bo ba fe yin ore mu'mini ni ko yan lore re. Aturiduna tajalu lillahi alaykum sultanan mubina. Inu wa won nu. Innal munafiqina fi darikil asfal minan nar. Walan tajid lahum nasira. Ko si ti munafiki o le se nitori ti ba wa. Denu wa won nu ni ko si ti munafiki o le se ti ba wa nkan. Ibe kini ka munafiki o le se? Ko si munafiki eyan ni ko seni ti o le baje leyin. Denu munafiki eyan ko seni ti o le baje leyin. O ba doju yo se dada to ba deyun ni ba o da lohun fa. Ka o sa wi nkan kan fun wa ka ro na lo ti wa ni. Agbara darada mo agbara awa na kan ma ba tin ba won lo ni ba boro won se gbanu
منافقين أتريدون لا يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين إن المنافقين في الدرك الأسفل من النار afiro nge gbo ro ti e bo nto abo to mere afiro gbogbo adehun ti e ko wa si museri njo tin se na lo mo ko o ni sikare nge gbo adehun ti e ko wa si museri njo tin so na ni ko wa si museri njo to ti sa adehun na lo ti malemi re pe saja pe re loko ya o ko ja ro na lo o ma po ni sikade hun o ma po ni sikade hun na o tin sa adehun fun yen ko sikare wo ti fokan bale si wori won wa ba kan bale si ori ko ma betray won Come up to one. Ah. Allah oti anabi oti di munafiki Allah wa ni ani ba ti di munafiki innal munafikina fi darikil azbal minan nari Allah tu so fun wo wo na lasan fi darikil azbal minan nari Allah na wa la fi tele na igba ta fe ki agbo Nje amona bi ti amona bi tele ne bi ba ta fe ki agbo ta wa fi erun tele ta fi tele orun ta fi tele orun ni manafiki a fi won tele na ni to ba di o be dari kiyama wala ntajida lahu nasira ala do wallahi mo ba so won sina tan won ni re ni ti oyo won la tajida lahu nasira ma so won na tun do ti in wa wa laran se ti o wa ran won lowo nbe manafiki o wa je nkan kekere nde manafiki ko je nkan kekere nifaki won le lomi wa mu loju ise nifaki won na le lomi wa mu loju ise manafiki won lo mu loju ise manafiki won lo mu loju ise etan won lo mu loju ise etan won lo mu loju ise ko ma so fe mi pe mumini ni o ko wa so pe mumini ni e mo lo ti je mumini e se mumini o o te o pada wa try ko lo won so di mumini ni Agbara wa gbiyanju ki Olorun ba ko so di mumini ni Al-Islam wa ta'amul awidinul muamala Al-Islam wa ta'amul awidinul muamala Oni ninu ebe Al-Ananiya Ananiya ke yo fe ni ri ara re je lomi lo ni pe ki gbogbo nkan sa je ti e alianani ya yakulu lulama wa nasibatun yusufu bi awala iblis lainu wa le oko se lori ile aye yi setan ni eni to ja ti pe ko ma jure lo to lodo re ko se ni o ma we to ko se ni o ma keu to kò sẹ́ni ọ̀rẹ́ wa tó kò sẹ́ni olówó tó kò sẹ́ni tó ní nǹkan tó gbogbo kò rí tẹlòmí tí ẹ̀ nìkan lórí ó sì tún rẹ́dì láti já tẹlòmí gbàmọ́ tiẹ̀ kọ́sájú òun nìkan ó ní kò sí sùúrù màámàlà ni kò sínú sùúrù màámàlà ẹni kọ́kọ́ ṣe láyé èṣù ni sẹ̀tánì ni. Ìdú kan látàlá fi súrọ́ tilẹ̀ àrọ́. قال ما منعك الا تسجد اذ امرتك قال انا خير منه خلقتني من نار وخلقته من طين قال فبدنيا فما يكون لك ان تتكبر بها فاخرج انك من الصاغرين قال فبما أجويتني لكن تم موزعة
شمائله ولا تجد أكثرهم شاكرين. شيطان اون لو كوكو انو ادالاجي تو جازي بي اوفرين ري ارا ري جو ملاكي جلو كو سي لو كو يسي روري الومي سولي معاملة نكي اوماري روري الومي بو بارو ري تولون سي فون ريت الومي نا Ngego bari ore di Olorun ba se fun won ni ko ri telomina. Ri telomina ko ba appreciate e pe ah Olorun si tun se n to da fe leyi o. Ama ka pe ore ti eni kan lo wo telomi o wo. Iwo ni ka lo da ju laye. Ah won ni se tan lo ko se re e njo Olorun so fun yi pe wala qad kalakina kuntum sawarina kuntum makulina lilimalaika tisjudu li adama Olorun parise lere adama Olorun wa da adama tan Olorun wa so makulina lilimalaika tisjudu li adama Olorun wa so fa malaika ni efori bale fa adama fasajadu illa iblisa Olorun wa efori bale fa adama Olorun ni setani ni kan لم يكن من الساجدين قال ما منعك الا تسجد اذ امرتك قال انا خير منه Molore jele to ni ma fori bale fun yi lo Ana kairum min ukalakitani min nari wa kalakita miti o gba ye ko mo awo yan yi pe tani o ma tani talobi tani ran re nbo ni tin bo ti olokun lorun ati wo to ni ran to ohun ti o ni eyan na gbogbo yen si di yepe njo kan na ni Ndiye ti wa to nene atun ti oni eyan gbogbo yi e jo di e penjo kan ni e penjo kan na ni ko ri ke yan ori re pohun lo rejo omo omo la keje lo setani lohun lo rejo le lo o mo bi o ti daun ni ala kitani minare atu oro pe iwo setani n to lo mo to yi olorun ju lo nsin tun so fun o mo bi na se ri ni bi na lo ti daun wa kala kitau minti yẹpẹ bi omi lọgbọlọgbọ kan bayi lo ti da kola fahabiti minia fama nbo mara mu mini bi ederanu itume ero fo ohun to ba tu dada pe o ma ta pata dide iwo ku o ma to ohun ti bi yan ni dide atomi eti setan so fo olohun pada manu eni to da bi ero fo yi lonu ko won ma teriba fun قال فهبتي مني فما يكون لك ان تتكبر فيها ada to ba ti feran ire ara re ju iti ko ba yanu nge ada to ba ti fe ni ore ara re ju on ti ko ba nu ni ima mu yan so kale nbi ore ni ima mu yan so kale nbi ore ni olorun bi o ti ba de won ada ibi jiminia awa ni azatari so kale nbi to wa ni fama yakunu laka an takabbara fiha takabbara fiha o leto laye ibi to wa un ko ma se moto moto si wa takabbara fiha ko ma se moto moto si wa la jena to wa un ko leto si fakruji innaka minasagiri awa ni jadi jade ko mi to wa inu ke awon olorun lo wa olorun ni wo setan ko nbe innaka mina nasagirin akokun yen tele lo fi ara re o ti bi yen ye lato ni lo qala andirni ila yawmi yubazu aseni olorun le ni won ba wi ti pada nje aseni olorun ba hun le ni ti won ba wi ti pada ase no zul mamala ohun ni ke kin wo ba yan soro ko gbo asala didina ase suni allah wallahi bolo ti so fun to ko tori e pada qala andirni ila yawmi yub'athuna o lo nto won ka bere lowo re pe ansirini ila yawmi yub'athuna safi hun le dijo gbe da kiyama ma pa won qala wa ninu mu isunu mamala olohun o ye ko lo so pe ku
Wala innaka minal munzarin. Oda iwo wa na awon ta ni tete pa. Minal munzarin. Bisakumullah. Ta ma lojo ku re lara. Qala babi ma giwitani lakudan la usiratal mustaqim. To on to ba ri be wo Olorun tori ani to fi wa se pele wu yi. Tori Adam to fi ko mu yi. Lakudan la usiratal mustaqim. Ori so ro na re to la le fa awon Adam to to hun. Lakudan i be die fun won. ثُمَّ لَآتِيَنَّهُم مِّن بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ logo mi to fi me owo mi ti tenu won o ni dupe gbogbo ni karan o si ni dupe laye nje gbogbo ni karan won ni dupe ori olorun ba laye bo ba se fun ko to na ni gbogbo to ba se fun ko to na ni yo tun ma na gawo telu mi ni yo tun ma wa na gawo telu mi lati je agba mo ti e lati je agba mo ti e koda Olorun so pe Musa ni asa fe tu kala na ti bi risala ti won di kala ni ma te tu ka kum min shakirin popo ni o le ni gbogbo nkan ta nge do le ni gbogbo nkan ta won ba to lon ba lo ni na lo ni won ba ti olorun ba ni ko o ni na lo ni won ba to ba fun won moju to ko ma ba ti e lo won ba to ba wa fun won moju to ko ma ba ti e lo o si te wa lo ni gbogbo e tan baba baba lo ni gbogbo e tan o da le njo kan na o pada da le njo kan ni gbogbo nta la fini ti o ti dale bayi nje gbogbo nti ala fini ti o ti dale bayi njo wa laye ni aba ki ku baba yeye igba awo eni ti ku ogboro pa iku lo wa de الإسلام والتعامل والدين المعاملة الإسلام والتعامل والدين المعاملة أي ما سوى سيو آه كان فراني أي جي سوى سيا ما نيبا Nje aye ma se wa bi akafura ni aye tin se wa ti ama ni gba Ta le ni ti o lu aye gbo Tan wa le ni ti o lu aye gbo Ah Ala fi se yan kekere Ah ke se yan kekere o Ala fi ko je ni ti o ko je laye te ni gbe wa si nbe Allah Azuko to joye siun ni o ye to joye ipile baun ko wa lo fun 52 years sororun Wona lo je magaji le yin Ndia na mala je magadi le yi ko wo bi o se ranun si je magadi le yi seu je magadi le yi ko wo bi ti ri je lo ma 83 years to ba wa yo 1252 o ma po ma 31 years lo je nu o ma 31 years lo joba nje ke yen joba lo to ma 31 years ko wa lo 52 years ko lo 52 years lori oye ni le ta lo mi na ti fe je ni le ta lo mi na ti fe je Esani Esani o ti de bi o ti de una ni Allah o ikunle una ye ku ikunle una ye ku ikunle o ni para ga ko si bi nga ba ti wa zele laye amu wa sin be pe e te ma tara re o sani ti o ni ku Nyama ema tara re ko den di oni ku ko den di oju daye Al baqau lillah Allah ne kan ti se ku o wa fun ko se dana laye yo lo nde ko se dana laye yo lo Olorun ba ni kin na ni on ni ba ni Olorun ba ni kan ti se ku wa fun ko si ra agbara na te dani laye yo de agbara hun ko wa si ra agbara ti e dani laye yo pada ri agbara ni ko si bi a se le wo jo ya ti to laye Ko si be yan tele wo ko je yan ti to laye Iku ore yen na ni Iku ni ore yin re
Ẹgbà bá ti wá máa pa kúkílà ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí. Bàtà bá ti wá máa pa kúkílà ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí. Èyẹ mú wá sí lára ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ láyé ni o. Wá ìṣẹ̀lẹ̀ ayé kan máa lọ kọ́ ka máa wòran. Ó wà mú wá sí tiẹ̀. Sọ àwọn apé èèyàn aláàfin jẹ́yàn ti ń ṣe kẹ̀kẹ́ kẹ̀kẹ́ tágbà òun náà wá pọ̀ jù. Òun ká gbúrò ti máa kàn kébé náà ló sì wá. Wọ́n tún jẹ́ ẹ̀sẹ̀ ńjò ní yìí. Àmọ́ àgbà tásìkò ọlọ́run tó ipe òkè ibi tá a ní ó lò dénú. Má lò kọjá abẹ má bọ̀. Ọlọ́run ní tiẹ̀ ti tán bẹ́ẹ̀. Sọ ìgbà ayé yẹn ìmọ̀ ṣe wá sí fún yàn yìí pé ìtọ́lọ́run bá ṣe fún ọjọ́ tó ọ. Ìjẹ́ ìgbà ayé ìmọ̀ ṣe wá sí fún yàn yìí pé gbogbo ǹdí ọlọ́run bá ṣe fún ọjọ́ tó ọ. Sì máa dúpẹ́. Wọ́n á máa dúpẹ́ lórí ẹ̀. Má sì ròyìn pé kí gbogbo nǹkan jẹ́ ti ẹnìkan mọ́. Mọ́ wàá rò pé kí gbogbo nǹkan kọ́ jẹ́ ti ẹnìkan mọ́. Kò sí bẹ̀fẹ́ nìkan rí. Kò sí bẹ̀fẹ́ nìkan rí. Bí gbogbo ayé ìbá tiẹ̀ wá jẹ́ ti ẹsẹ̀. Bí gbogbo ayé ìbá wá jẹ́ ti ẹ̀. Bálà fi ṣe dálẹ̀ yín náà lọ dálẹ̀. Bí ẹlẹ́ fi ṣe dálẹ̀ yín náà lọ dálẹ̀ níjọ́ kan. Ẹ gbà tá à ń kéwu ní Sanatani Adadi kọ́ Mọ̀kìtúwà. Òun wá sí wáàsí fún wa. Wáàsí ẹ̀ tó ṣe torí lónìí gbogbo àwọn tíra kéèké wọn ọ̀ká kún tíra mọ́. Ibẹ̀ ni mọ́ wà. Ǹjẹ́ gbogbo tíra kéékèèké ń bẹ̀rẹ̀ kọ́ wà? Ǹbẹ̀ ni mímọ̀ wà? Ibẹ̀ ni bẹ̀rù ọlọ́run ọba wà. Ibẹ̀ ni bẹ̀rù ọlọ́run ọba wà. Wọ́n nílẹ̀ Amúrúkà. Lè ṣàbọ̀ kọ́ lè àárín-dín bá kí wà lámì máa kọ́dọ̀ lọ́wọ́ wá kí. Wọ́n máa nílì máa rí hásùn ní kò yẹ àkútì. Wọ́n fẹ́ obìnrin fa ọkọ̀ wọ́n àgìdù ní Tọ́kì. Wọ́n máa nílì méjì ńlá kìdùn báyìí. Wọ́n láwọn kaná tí làwọn àrídù lè rọ́ọ̀kì. Wọ́n ká mú Yàmùdí ìlìfìrà kùbí lálìkọ́ ẹ̀. Wọ́n láàkí lálìkọ́ àbílà fìrà kí. Wọ́n láàkí lálìkọ́ àbílà fìrà kí. Lámúrúkà lè ṣàfọ́ kọ́lé àrídì bá kí. Ó ní lámúrúkà lè ṣàfọ́ kọ́lé àrídì lórí rẹ̀ yìí bá kí. Nígbà ní kọ́ ṣẹ́kù lórí rẹ̀ yìí kò ní sí. Ọlọ́run nìkan ni ó ṣẹ́kù. Wọ́lá mi máa kọ̀dọ̀ ń lọ wá kí. Wọ́n máa lílì máa rí hásùn ní kò ìrọ̀ kù tí. Ìmọ̀gbẹ́ ló ń bẹ́ẹ̀ a máa sọ ó ní wà má lílì máa rí kò sí fọ́ọ̀mù ènìyàn. Hásùn kò ìrọ̀ kù tí. Yọlọ́wọ́ àwọn ọlẹ́yìn tó mú lẹ́nu tó jẹ. Wọ́n fẹ́ obìnrin fọ́ ọkọ̀ òun akídùn ní Tọ́kì. Ọba àfi gbogbo kọ́bọ̀dù tó aṣọ sí kó o fi gbogbo ọdún obìnrin kó kaṣọ ọlọ́sọ ẹgbẹ̀rún ó ní kò sí nǹkan kan lẹ́yìn sútù ẹ tó wọ̀ àti táyì tó dé sẹ́ni sútù kò sí mọ́. Wọ́n máa nílí méjì ńlá kí Dubai báyìí. Ó ní gbalẹ̀gbalẹ̀. Ọlọ́. Gbalẹ̀gbalẹ̀. Ǹjẹ́ o gbalẹ̀gbalẹ̀? Tó ní gbogbo ayé àfikọ́ jẹ́ tiẹ̀. Tó ní gbogbo ayé àfikọ́ jẹ́ tiẹ̀. Ó ní kò sí fòkù. Ńlá kí Dubai báyìí. Ìgbọ́n kan náà ni. Wọ́n fi wọ́n náà ni. Ẹ bá ti fi wọ́n báyìí. Ẹsẹ̀ mẹ́fà. Wọ́n ní ẹ̀ mú ṣáìsì ẹ̀. Wọ́n láwọn kan àná tí láwọn àrídù lè ọ̀yọ́ rẹ̀. Wọ́n láwọn kan àná tí láwọn àrídù lè rọ́ọ̀kì. Onígbọ́dà kọ́ ẹ pé jọ́nà yín jẹ́ Iraki lọ́dọ̀ tiwọn. Onígbọ́dà kápò òun ló ní gbogbo Iraki. Bí kápò òun ló ní gbogbo Nàìjíríà. Bọ́bá kú ẹsẹ̀ mẹ́fà náà ni. Gbogbo bọ́lá ń ṣe kí aláàfin tó ẹsẹ̀ mẹ́fà náà ni. Ìfẹ́ ara ń ta máa lálẹ́ àrídì tó rọ̀.
Famalaka fauka aishika min taraki. Famalaka fauka aishika min taraki. Walau kana tilawu aridu liraki. Tuwathiru bishakili salbi ala tawu nile jitima Mbe ni pe anania ya Toba poju Iba ujoma ni ya jeni Wala dala fi surati lihujurati Ya ayu anasu Inna kalakina kum inda garinye wa undha Inna kiramaku inda Allah yatikaku inna Allah alimun khabir. Yani ipe Olorun mu aya yi wa fun wa Olorun de yan maniya Inna kalakina kum min dakarin wa unsa Atabula tarako atabulu ti da yin Wajalina kun shuban wa qabaila litarafun Oro mo wa se in government mo se in ni humalaye mo wa tun se in ni ran laye litarafu atike le jo se mo saraka niyan Olorun da wa ko fe ka da wa ka jo se laarin ara wa nte yin ba ni tawo ni kawo fun yin ni nti ani keyin fa wa na ni nti eni oni annasu lin nasi min badi min badi wi wa diratin badun li badi wa illa mutashurun kadamu badun li badi wa illa mutashurun kadamu apa ko mo se ru apa kan na ni temi ni kan ba tu wa poju fe da yin tolorun fi o sele ngun ni sele ore to fi o faka to fi o gbe fe lomi koni rodo e teri are ni afemi afemi ah anabi ni se mani won ni won fi so yi won ri wa ninu hadith ani abi ure rada annabi sallallahu alaihi wasallam o da ure ra ni won ti gba hadith na wa
Ona nabi so bayi pe anna nabiyya qala bi salatin wa kumna ma'u nwa irun ta nabi ki iwa nabi wa lori irun wa kumna ma'u awana si dide pelu aba kirun aba nabi kirun fa qala rabbiyun wa huwa fi salati allahumma irhamni wa muhammadan wa la tarhamna da so pe bi aba fori kale nisin elomi Allahumma rahmni wa Muhammadan wa la tarhamna ahada. Olorun kemi wa Muhammad si ba mi ki anabi leyin awa mejeji ma to ike to ke anabi ma to ke ni kankan ma فلما سلم النبي صلى الله عليه وسلم قال لأعرابي self interest koda ko na titi anabi si waju are if you don't dagba le bi ede se wa anabi lo koko toro koko da ko koto ibi eh Allahumma rahamni wa Muhammadan kabi ko ti annabi leyin wa mejeji wala tari amana da majane kaka po mo ama o awa mejeji na ni falamma sallama annabiyu qala on gba to wa tan wa salama bo se ta tan leti na lo ta sa annabi na leti annabi gon to I want to go to the Nabi was so by P. Kola lili Arabi Hajar Tau Asiyan. Only one Larba Wai. All on Lot of Way, Waramati, Wasati Kola Shay. He can't be by people. In 99, you can't pay the move when you tell Lula and Arai. Oh, see, in already. Oh, quay or cannot open 99, Lord, we can't be by. And I've been you, Iki along over, oh, she gave Kuru. Ike to kari gbogbo eyan to teru je to tomo je o ti wa keke olohun ku latara adura to ntoro yi oni leyin re afemi ko ma to fi to teni kankan ma oba ma yibahun sallallahu alaihi wasallam ni bi anania imatare ni nikan ko da je ti enikan ko tu ma je telomi ma so ke ah sa tun a fe lominu kini yi ni o fun na ni olorun fe kokan elomin na lo fi ko ojo sodo re repete to yi mu nge olorun ba fe kokan elomin olorun ba fi da sodo re repete be bawe si wa ini si e ti won pe elomin ni milk rice yo tun ma ta le yawe ni ore ni ti o fi sa pa ni ti won ko ti ama bi to service de ko le fun ya elomi bo de no wa duro pe gugba so ti o ti bu ma be e to ju wa ti o wulo mo ko data fa han mi ti o sa nfa ni fun nge ogun nge wa ti o wulo mo wa ko data fa han ti o sa nfa ni fun ipe ke yo ti service ju yan se 730 yan o ke se muslim maamala ko sinu maamala to da anabi lo se wi bani ko ni leyin re atemi ko lo mo to ke lo mi mo ko le to yun iki olohun gbaye bo ba fun gbogbo wa patapata o tun su o se ku lodo re nde bi olohun baba to ba pin ike re mu gbogbo wa pata o se ku lodo re ike re tan ike olohun ba ki tan o gbaye ko ja ka pe agara wa da lori ike re o gbaye tayo ki agara wa da lori ike re ko je pe yan mi din kan ni o fun laye ohun ni pe te aba ti wa service ju ohun lo bi kiso annabi dauda awon beji ti won lo ba annabi dauda alayhi salatu wassalam wa hal ataka nabul qasmi tazawarul mirab izidagalu ala dauda babasi aminhu qalu la takaf
قالوا لا تقف غزماني بقى بعدنا لا بعد فاقم بيننا بالعاك ولا تشتت وحدنا إلى سواء الصراط وقال كفلني وزني في الخطاب قال لقد ظلمك بسؤال نعجتك إلى نهاجه وإن كثيرا من الغلطاء لا يبغي بعضه على بعض إلا الذين آمنوا وعملوا الصالحات وقليل ما هم وظن داود أنما فتناه فاستغفر ربه وقر ركعه وناب Dom be man as you are a son, koda nti o ni nti o fi se yo si gba Allah ohun lejo tun lo ko ba nabi dauda wali ata kana baul kasmi tazawarul mira ohun ti meji tun wa ba dauda bi titi yan nabila to wa nu mira bi titi npo lohun oba re tin sin izin dakalu ala dauda babasi aminhum qalu la taqaf igba tun wa wole to dauda o wa je beru fun won wa so pe ma beru Khasmani bago baduna ala badin ene kan lo bo apa kan sinu wa fa kum bainana bil haqqi wala tushitit ba wa dajo na ni ejo to da gbe wa sori ona o si bodo sabusi ma se pasi ala ni wa wadina ila sawai sirat wa dari wa sona toto inna hadha لو تسع وتسع نعجة ولما يانوي له تسع وتسع نعجة ولوني 99 راكومي إمي لا يوكا ولي نعجة وايدة ما قال كفلنيها وزني في الخطاب ola yo kan pere le mi ni o ba tun nu me yo kan temi wa kun to mu so ri pe wa zani fil kitab bi ya to to yun laye ko won wa nkolobo ko ma ni nkan kan ma ko ja si yi pe o ni kan na ni sa nlola o n ba si ni arojo ni si yo bo mi male ni ibi ejo wa zani fil kitab yo bo mi male ko ni je nso iyun won ko ada nabi ala nabi wa da dauda wa da ejo fun won ita fe lo nbe aya oju be un la wa fa pe ni anania ko gba nkan ni kan ma ti e leyin gba to ti ni ti e kilo tun fe gba teni eleni ma ti e si geleyin gba to ti ni ti e ko wa gba nkan ni kan ma ti e kilo fe gba teni eleni ma ti e si eto eleto fun eto eleto awon ni ko da pada fun ma je teni eleni po ma ti e ma je teni eleni po ma ti e torita ba ja won biru nkan be na'am al ananiyatu wa ilajuha
قال تعالى في سورة العشر وفاني سيف انتريسي وعلاجها أوغوي قال تعالى في سورة العشر يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد ما قدمت لغد oni ten suru ma koda mati le gadi gadi oni pe gbo nto ba ti se fun ya re lo se fun subhanallah oni ten suru na buzun ma koda ma ni godin wona lolu olorun le wo isin te toju pa ma o fun ra yin dollar ola gadi yan ni pe gbo nto ba ti se fun yan iwo gan na lolu nto ba ti mo omo yi pe nto ba se fun malaki je ti oda iri e ni pada bo wa si oni se واتقوا الله إن الله كبير بما تعملون ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم seven trees oba won titi o si je won gbagbe olohun ebi to mu mi laya won de ko ra won ona ti olohun fasahu anfuza ulaiga umul fasikun ba bi ara won gbagbe ulaiga umul fasikun olohun lo ke ayi mai won po ki ni won la yastawi ashabun nari washabul jannati أصحاب الجنة هم الفائزون الله نتوى وفي أصحاب الجنة وفي أصحاب النار بقوة ني باجي مؤمني تي باس منافكي بقوة ني توبا جالا يوكان تي سوني سفين فريس أما أصحاب الجنة بقوة ني توبا جي منافكي أني باجي مكو دوي أما أصحاب النار الله نتوى لفو منافو مع الجنة أصحاب الجنة هم الفائزون الجنة وجري بأجوا نوا تيو دواني لأن محمد صلى الله عليه وسلم أنا بنزاي مؤمن ما بوش يكيري لاني أرايني أي تين كوني كوفي ما بوتو ما مون كوني كما تي أبي تو أبي منا في كيلو كتو ما سي أو ما تاني أو ما دالني أو ما بعي دوورو أولاً بوسي يكي النبي نبوسي يكي ريني عن النعمان قال النبي صلى الله عليه وسلم النعمان لو باديس يوا أوسي لو دان محمد صلى الله عليه وسلم يوتي باديس مثل المؤمنين في توددهم في توددهم وتراحمهم وتعاتفهم أولا جان فوني لأكو جوي أكو جوي أي مؤمني أولا جان فوني أدا جيجي نبي تبا لفكو الوارعي وتراحمهم وتعاطفهم تاسي كرايي تي غاروكو تي رايي باوان انصور بي اسي غاروكو تاوان ماجيري نا تي وان كيوان تي وان فيفه باوان لو انا بي تي با فيفه سي بيلو ارا يين بي تي كرايي بي تامي تي لانو ارا يين بي تي تي فمي سو كان تي غارا يين مارا مثل الجسد إذا كامل وعود وانتدال صغير الجسد بالسحر والحمى النبي نتبات لدباني ادا جيجي بي ارا كاني اساشتا كامين ووديون اجي كانو ارا هان وديون تين با تين سايسان تي اجي كان ارا يان با تين كيرورا اجي جي يوكو لو بادو ما بو النبي بو مي سي رو كوي كان مومي ني اوري نو اي تو في جي بي او ما غبي دوورو او جي منافقي abi ko ma tayan abi ko je pe seven three ri ara re nikan ni o ye ko wa laani yi pe yin ti mo ba ni omo ya mi lo ni ni subhanallah o re te ni ori re to se mi mo se eyi te mi ba se ohun lo se
aburuto ba kan emi lokan aburuto ba kan mi ohun lokan anegbe mi se ro pe ke ri laarin ara yin niyan to te ba ti le ri baun laarin ara yin a just pe e se musulumi to peye nitori te ba ti ri baun laarin ara yin ofo ti o se yin opo e to daju fun yin tin je ofisi mo amala ni ke ri pa buru fe se yin ke tara yin ji eni ti o ba le tomo iya re ji ninu aburu toju oji si abi n gbe ko to aburu kale ke se mumi ni se nafuwa mu itawa fun wa lodo Musa alayhi salam Musa ma yi pe won tele won abama ko yan fe pa won ni la lika na Allah ta'ala dalika wa qala rajulun wa qala jalla shanu fi shani Musa wa jaa rajulun min aqsal madinati yas'a قال يا موسى إن الملائكة يأتمرون بك ليقتلوك فخرج إني لك من الناس اوسن ما مالانو موسى ما بي وان تيليو موسى ما بي وان فيك باون اوو لو وا بي بي موسى إن الملائكة يأتمرون بك ليقتلوك اما جوبا اما لاغبارا ني وان تيليو وان تيليو ليه كيتلوك وان بي وسه مو بي وسه بو فكروجي فاريتي جادي موسى ما جادي كوس ما سالو ما سالو ني لك من الناس toji mo se wa si fun bo se ye ko mo yesin o jenu ke se wo lo mu lede won nje bo se ye ji mo yesin o jenu ni ke se wo lo mu lede won gbe bede ke se wo ni oju we bi wo se ri mu fun won ke se wo lo oju we bi wo se ri mu fun won ke se wo lo sana iku fun abona adanwo fun ke se wo lo sana iku fun abona adanwo fun ke se wo lo to asiri e fun eyan ke se wo lo to asiri de fun eyan rara koribe koda ko sinu wo sinu ma amala ko sinu ba ni lo toda ko sana ba buroze so ma ya re toje muslimi ko sana bi aburoze so ma ya re toje muslimi o so fu Musa ni oni jade won tin tele o innal malaayata miruna bik fakru liya kituluka fakaruji nilaka minan asihina fakaroja minia kaifa ya tarakob kala rabbi na jini minaleka ome salime ya bada ni talogbo lologbo ni aduo ni sise loba pe he won tin wa mi aluka ni lohun na Musa ba jade le ntun na wo tun tin wo si ti won ede o ti won ede o loba ti ni wo Olorun ala rabbina jini min alqaumin zalimin wo Olorun la mi min alqaumin zalimin lo awon ajo alabosi yi musulumi bo se gbodo ri pelu omo iya re niyan nje musulumi bo se gbodo ri pelu omo iya re to je musulumi nu ni kele yin wa wo yi pe mi aba pa se mi won pa ni abe mi ti e kan temi n pe won to pa aburu le ba Musa ama ngba to taji ni si Olorun safe Musa be loving jasi yi pe gbogbo ti ba je usunun muamala in pe wa lo ti bi ka ja oko nbi munafiki usunun muamala in pe wa lo pe ka ja oko nbi seven interest usunun muamala in pe wa ko ka ja oko ni bi etan karonu tade wa balara wa lola wa litansuru nafsi ma qadama tilgadi wa taqulu ha inna allaha khabira bima ta'malu wa bi amudi subhanallahi